mo bá relé. Ẹ̀dùjọ bí ọba ọmọ. Eléjì rẹ ni mo bá ṣọdún. Ẹ̀dùjọ bí ọba ọmọ. Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wá. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Olúwa ti gbọpẹ́ yín, ó ti gbà yín tí ẹ̀ ń wá. Ọlọ́run mímọ́ gbọpẹ́ yín o, ó ti gbà yín tí ẹ̀ ń wá. Ọba tó dá yín sí láti gbà èwe, kò ní fi yín sílẹ̀ títí dọjọ́ ògbó. Èjì rẹ ni mo bá relé. Ẹ̀dùjọ bí ọba ọmọ. Eléjì rẹ ni mo bá ṣọdún. Ẹ̀dùjọ bí ọba ọmọ. Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wá. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Ẹ̀yin ọmọ bá mi bóyè ẹ ó pẹ́ láyé. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Nínú ìlera pípé àlàáfíà Olúwa. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Òkè òkè lẹ́mú rù sí ẹ ó nírẹ̀lẹ̀ láyé. Ẹ ti ṣọdún èyí ẹ ó ṣàmọ́dún. Alámọ̀kẹ́ mo tún dé o, ẹ pé mọ̀ wò lẹ̀ ń mọ̀ rọra. A ò nílò láti wẹjú ká tó dá fìmọ̀ láàrin ọjà. Bẹ́ẹ̀ bá ti gbóhùn mi bẹ́ẹ̀ ti mọ̀ pé mi náà ni. Ìjọ Eléjì ráyìn ní tòní o, ọdún ìbejì ńlá ń ṣe. Èjì rẹ ọmọ bá mi bóyè ìlótúnlé lọ́dún kan sí. Adániwáyé ìlójìrí ẹwà fákùkọ̀tẹ̀ yìí tẹ́ ló gbé. Àṣọdúnmọ́dún ìníṣẹ́wó àṣọdúnmọ́dún o, torí ọdọọdún ìlà àárọ̀ yẹ, ọdọọdún ìlà àárọ̀ òru, àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Òní ọjọ́ ìkẹrìndínlọ́gbọ̀n oṣù kẹwàá ọdún. Ìníṣàyájọ́ ọjọ́ tí Táíwò òun Kẹ́hìndé ọmọ bá mi gbóyè kọ́mọ òmì ayé. Ọjọ́ ayọ̀ ilé yìí jẹ́ o, kọ́mọ nídọ̀jọ́ ìbànújẹ́ fún yín lórúkọ lọ́rùn ọba. Táíwò Festus mọ́ gbọ́ bí mo ti wí o. Ọmọ Kẹ́hìndé Samuel ẹ̀yin ọmọ bá mi gbóyè. Ẹ mọ̀ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Wo kì í bí ológun ẹrú o. Má kì í bí oníwọ̀fà ọgbọ̀n. Wo kì í bí ológun kẹ́kẹ́. Má kì í bí ọlọ́gbọ̀n àbàjá torí ọba ọmọ ilẹ̀ yìí ṣe. Èjì rẹ̀ ara ìṣòkù ẹ̀dùjọ bí. Ọmọ ẹnu tí ṣe eré orí igi. Ọbẹ̀ kìsì gbẹ́kẹ́ṣẹ́. Ọbẹ̀ kìsì gbẹ́kẹ́ṣẹ́. Ọbẹ̀ kìsì gbẹ́kẹ́ṣẹ́. Ó bẹ́ sílẹ̀ alákìsà. Ó sàlákìsà ẹ̀dùn nígbà aṣọ. Ọmọ olójú Aláàfin Ọ̀yọ́. Èrèlú ọmọ ilẹ̀ yìí jẹ́ o. Àtètè tí ò nílẹ̀ gbalẹ̀ ẹ̀dùn máa ń gbárí igi lógo. Wíníwíní lójú orogún o. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Èjì bá mi bayọ̀ olóríire ní bẹ́lú. Ọ̀kan ṣoṣo ni mo béèrè. Ọ̀kan ṣoṣo ni mo béèrè jì ló wọlé tọ̀ mí wá. Gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀balẹ̀ bàbá. Tí gbàkúlẹ̀ ìyá tó bí lọ́mọ. Fún mi kí n bá relé o. Eléjì rẹ. Kìmí kí n padà. Kìmí kí n padà. Kìmí kí n padà lẹ́yìn rẹ. Bí Táyé lolú ti ń lọ níwájú. Ìlà Kẹ́hìndé gbẹ̀gbọ́n tẹ̀lé. Èjì rẹ ara ìṣòkù. Ẹ ò sì wáyà lè mi kí n dolówó kí n dọlọ́rọ̀ rẹpẹtẹ. Torí wọ́n rí lé olówó nílẹ̀ wọn ò lọ. Èjì rẹ rí lé ọlọ́lá nílẹ̀ wọn ò lọ. Wọ́n wá fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé òtòṣì wọ́n sọ wọ́n dọlọ́rọ̀ rẹpẹtẹ. Táíwò òun Kẹ́hìndé o, ọmọ bá mi gbóyè mo fẹ́ ṣe wéré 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 wéré. Mo fẹ́ kọjá lọ sílé àwọn bàbá yìí. Ìgbàrà odò ní ìpínlẹ̀ Èkìtì níṣẹ́lẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá yìí kí tó wọlé wá. Ọmọ Aṣíkù ọ̀la yìí ni wọ́n pò kí ilé àwọn bàbá yìí. Ọmọ olóró gudu gbọ̀nà àjàmúrọ̀. Orógọ́ṣẹ̀ nínú ọdún kọ́ ọ̀sẹ̀rù àyàmọ́ ni. Ọmọ olígi yìí so ọmọ olígi yìí so kàn mú ipò rọra òdì rẹ̀.
olúre lọ́jì sálọ̀yà fọ̀bọ̀ kòlíṣòdì. ọmọ olékè mọ́yà yóò ọmọ àṣebẹ̀ àgbà oyè tọ́ o. ọmọ àṣebẹ̀ àgbà oyè tọ́ ò ní wọ́n kó kí ilé ìyá ẹ̀yìn. àgbà oyè tọ́ ò tọ́ ò ọbẹ̀ tí lára ìsámọ́ ọkọ. ọmọ ẹkùn kẹ́hìn ọmọ olúpin àjíkì o. àgùntàn dàgìrì kan bí ṣogún mò dé ọ̀nà ìgbọ̀n odò. ìṣògùn kó dé àgùntàn bá èyí rẹ̀ líjó oko. ṣẹ̀yìnú ṣẹ̀yìnú o. ṣẹ̀yìnú ọmọlẹ́gbọ̀n kọ́dún rọrọ jíyọ. ọmọlẹ́gbọ̀n kọ́dún joyin lọ. ọmọ olóòrà àbọ̀yẹ̀kẹ́ ni wọ́n pòkì lẹ́yìn ẹ̀yìn. ọmọ amúgbábé o ọkùnlẹ̀ lẹ́fọ̀ ó ṣíjú ẹ̀rọ ọmọ gbọ̀n adìyẹ ta ni ọ̀rẹ́. àbọ̀ ọmọ gbé ìgbàrà odò èkìtì níṣẹ̀lẹ̀ ìyá àti bàbá ẹ̀yìn. ọmọ ẹlẹ́yẹ ìṣe wáyẹ̀wáyẹ̀ àti dórí ògùn o. ọmọ ẹlẹ́yẹ ìṣe wáyẹ̀wáyẹ̀ ọ̀nà gbàrà odò bí ìsáyè ni wọ́n pòkì lẹ́ẹ̀tẹ̀ ẹ̀yìn. ẹ̀ṣẹ̀yẹ ògùnbó ẹ̀ṣẹ̀yẹ àti òro ìrè ọ̀kíkè ìjìwẹ̀lẹ̀ lórí adé èyí ni ilẹ̀yẹ ti. odò nígbọ̀nà kíkẹ́yẹ orí ògùn rí. èyí ṣe kí n sún jẹ ìhun ọmọ ni ń ṣe nílé tẹ̀yìn ni. eléjìrá o ẹ̀yìn ni wọ́n pè lọ́mọ ajísùn ajíre ni ajífọ́ ọjọ́ gbogbo dára bí èmi. ọmọ alágbàlá àdéwúre wọ́n máa pé òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí o. àbọ̀ ọmọ pé bí wọ́n bá dàbí onílé yìí wọ́n ò ní lè fi wájú onílé yìí rárá. ọmọ aláàgọ́ àjílù gbèrè ní ṣọ́ọ̀ṣì. ọmọ àpapọ̀ ṣọ̀tẹ̀ ó mú màálù ṣọdún ìgbàgbọ́. ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ. ọmọ akáṣọ sọ́rùn nígbà gbọ́rẹ́ ni. ọmọ ajífàlélúyà wọ́n gbé èṣù palẹ̀ mẹ́bí lẹ́yìn jẹ́. adániwáyé mọ̀ níyọwọ́ lọ́rọ̀ ẹ̀yìn lórúkọ Jésù Kristi ọba. ọmọ Kẹ́hìndé o ọmọ Kẹ́hìndé Samuel ọmọ Bámigbóyè bó ti jẹ ọmọ Kẹ́hìndé ìlò tún jẹ́ ìgè àdùbí orúkọ àgùntọ̀run wá méjì mẹ́bí ìlànà ní wáyé fi ta ọlọ́rẹ̀. ìgè àdùbí o agbólẹ́nu bí agogo ọmọ onígbà ìràwọ̀. ìgè tí ò rojú ìyá ìbárojú ìyá ni kí bá ti kẹsẹ̀ síta. ọmọ bí bàbá lè lọ kó mọ́ lọ ó ní bí ìyá lè lọ kó mọ́ lọ ó tí ìgè ajẹ́ kó níwọ̀n. àbá ọmọ pé elégédé bẹ́ẹ̀ lóko ẹni bẹ̀gẹ̀ níṣẹ́ o ara rẹ̀ lọ́bẹ̀ níṣẹ́. ìgè àdùbí agbólẹ́nu bí agogo. Táíwò Festus òjíṣẹ́ ọlọ́run aláàyè. òun ọmọ Kẹ́hìndé Samuel ọmọ Bámigbóyè ẹ fi ṣọdún èyí lórúkọ Jésù Kristi ọba. ẹ ó ṣọ̀pọ̀ ọdún nínú àlàáfíà pípé nínú owó nínú ohun rere gbogbo lórúkọ Ọlọ́run ọba. àbá ọmọ pé dídùn ìlà abalẹ̀ olóyin àṣẹ Ọlọ́run Olódùmarè ni. ìkorò ọmọ níwọ̀nú ọ̀rọ̀ ẹ̀yìn lórúkọ Ọlọ́run.